ọmọ wa o ọmọ ẹkùn o ọmọ èyí ọmọ ẹrùn ọmọ ṣọ̀kùrọ̀wò ọmọ gbó ọmọ gbà ọmọ síàsíà bí àádì àtọ̀rọ̀ kùtù kan ti bẹ̀ka kan èyí ṣe lójú irọ́ kọ̀ọ̀kan ọmọ arúnyìnrúnyìn ṣe kó yọrù ọmọ amẹ́tì tán ṣàná kùtù ọmọ alágbàdo àyà ìyá tí àrèmọ̀nà gbé sínú àgbàdo ọmọ aṣọ́rò olúgbìkèkúyè ìjà ọmọ àkókò ìgbèdè ọ̀pọ̀ rárá ọ̀gbẹ̀rẹ̀rà so ọmọ gbàṣẹgbàṣẹ kìí ṣe mí lọ́yìn ọmọ ìgbà lérí ògiri dámi lágbẹ́nu ọmọ akúgùn rí ọkọ̀ dídẹ o ọmọ ọlọ́pẹ̀ kan mọ̀ jájá kan mọ̀ gbọ́ kòrògbà torí kan máa yà mẹ́kú èyí tójú ríro kọ́ èsì dálẹ̀ wúlé rí ọmọ ọlọ́pẹ̀ kò kù ní ṣọ̀kan kó borí ṣe méjì nílé okòrí àkànkọ́ bá ti mọ́ra wọ́pọ̀ rẹ̀ èdè láàbí ọmọ amégígún bọ̀ kó bọ́sàn yìí kọ́kọ́ egígún rẹ̀ nù kàn ní borí ọ̀sán ìrẹ́ lábẹ́ ìyá ọmọ elégúdé òsè kan ọmọ èkú rẹ̀ jẹ́ ṣe ọmọ olúgbò ẹ̀bọ kan máa yọ